Okay, ẹ káàsán. Nǹkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí lónìí nípa um, àwọn ìbéèrè tó ti máa ń pọ̀ lé lórí pẹ̀lú pé báwo ni nǹkan tá à ń pè ní peak production. You see, peak production jẹ́ production time kan tó jẹ́ wípé nínú ìgbésí ayé aládìẹ àṣà máa ń look after, and time tó jẹ́ pé it is very very critical fún wa láti pé ká sáré sa owó wa jọ ni. You see, nǹkan tá à ń pè ní peak production ká wá ṣàlàyé kó tó di pé a máa sọ̀rọ̀ nípa wípé àwọn factors wo gangan ló lè fà fún wa láti lè achieve peak production wa. Peak production ó jẹ́ ká gbé báyìí pé à ń sọ̀rọ̀ nípa cough. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo cough pátápátá láyé ó máa níbì kan, ibẹ̀ gangan ni ó ti ga jù. Ó ń bọ̀ báyìí. Bó ṣe ń bọ̀ yẹn, láti ilẹ̀ tó ti ń bọ̀ yẹn ni ìgbà táwọn adìẹ rẹ̀ wà ní kékèké. Ìgbà tí ọkọ yá ọkọ rí golden egg, later ó di 2, later ó di 4, 5, later ó di crate kan, later ó di 2 crates, ó di 3 crates, depending on the numbers of your birds. Peak production ni òpin ibi tó ga ju ẹyin nọ́mbà tá a ní. A ṣàlàyé fúnra wa pé báwo ni a ṣe máa calculate production percentage àti ṣàlàyé náà síwájú. Now, peak production yìí, cough tó wá bí tó ti ga jù yẹn, tó bá ti yá, tó bá dé point kan, yóò wá dúró. Bí management wa bá ṣe wá tó, yóò wá determine pé báwo gangan àwọn adìẹ wa ó ṣe pẹ́ sí ní peak production wa, ní òpin tí wọ́n máa yé mọ. Bóyá nísìnyí, some people peak production àwọn farm mi wà 80%, ẹlòmíì wà 85%, mi wà 95%, mi wà 97%. Yes, àwọn ilé tèmi ti rí táwọn náà dẹ̀ ti experience lọ́dọ̀ tiwa ni mo sọ yẹn, 97%. Bí ó bá ṣe wá dúró sí ní 97% yẹn, ó kù sọ́wọ́ rẹ̀, ó kù lọ́wọ́ management ẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe pẹ̀lú wọn ló máa determine ẹ̀. Àwọn míì wà, ó wà lọ́wọ́ tiẹ̀ tó jẹ́ management issue. Àwọn míì wà tó jẹ́ pé kò sí lọ́wọ́ rẹ̀. Ara rẹ̀ ni pé ká ní environmental issue. Kò sí lọ́wọ́ rẹ̀. Anything can just happen at any time. Kò sí lọ́wọ́ rẹ̀. Now, nígbà tá a ti wá gbọ́ peak production yẹn yìí, ó wà very very important gidi gan. Torí ìwọ tó bá yẹ kó wá ń sin adìẹ, ò ń sin layers, bóyá even kò gbá àwọn noiler, wá ń sìn wọ́n, gbogbo nǹkan tó wá ń rí pátápátá wàá máa ju 70% lọ. 70%. Àwọn adìẹ rẹ̀ ti ń wà ní age ìgbà tó yẹ ká máa wà look after, ká máa wà after pé ṣáwọn adìẹ wa ti wà ní peak production ni pé táwọn adìẹ bá ti ń pé láti 27 weeks, ó ti ń múra, ó ti ń lọ nìyẹn, àti ó ti wà ní peak production lọ́dọ̀ rẹ̀. Depending the management ẹ bá ṣe dá sí, bí oúnjẹ tó ń lo gbogbo pátá la máa padà ṣàlàyé fúnra wa. Àwọn factors wo ló lè determine nǹkan tá a fi ní rí peak production, táwọn adìẹ wò fi ní yé dáadáa láti sọ pé okay, nínú gbogbo àwọn adìẹ tiwa yìí o, at least 80% of them wọ́n yé fún wa ní ojúmọ́ kan. At least 97% of them wọ́n yé fún wa ní ojúmọ́ kan. We are going to explain all these things better. Yes, I have explained everything too inside my ebook. My beginners to pro, and it also comes with free mentorship, 6-month free mentorship. You can get the ebook and have access to my mentor. We have already started, and the ebook also is now on sale. It's now based on pre-order. Just 7,500. You are also going to join our team. A ṣàlàyé gangan fúnra lára wa, a fọ́ sí wẹ́wẹ́ báwo gangan làwa náà ṣe ń ṣe. Allah ni ó ń ṣe kí ni ràn wá lọ́wọ́. You understand? And mo ti ṣàlàyé fún wa pẹ̀lú àwọn conditions tó pọ̀. Ìmọ̀ ló síwájú pẹ̀lú iṣẹ́ wa yìí. If you are a beginner, or you have already in the business, you are already in the business for a long time, if we are together, you get my ebook and we are able to brainstorm together. Ìmọ̀ òpin síbì kan. We are doing it, alhamdulillah, and everything is fine. So make sure you get yourself a copy. It is just 7,500 naira. So now, on to the next, I will be explaining the factors. Àwọn factors wo ló lè determine tá a fi ní achieve peak production wa. Thank you. Àsìkò ó ṣe pàtàkì gan ní peak production wa. Má gbàgbé o, àsìkò tó gbọ́dọ̀ fi tètè sa owó rẹ jọ ní. At least wàá rówó rẹ tó pọ̀.
láwọn àsìkò yẹn. Thank you, this IBN fan.